Ẹ jẹ́ ká wo bá ṣe lè fi Google Map mọ location ibi tí àwọn èèyàn wa kan bá wà. Bóyá àwọn tó súnmọ́ wa dáadáa, ó lè jẹ́ àwọn ọmọ wa tàbí ẹlòmíì. So fídíò yìí máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè fi Google Map mọ location ibi tí wọ́n bá wà. Ó yá, ẹ máa bá mi ká lọ. So bákan náà ẹ lè tún lo Google Map yìí láti fi share location tí yín káwọn ẹlòmíì náà lè mọ location ibi tí ẹ bá wà. So ohun àkọ́kọ́ tí ẹ máa nílò láti ṣe lórí fóònù tí ẹ fẹ́ máa rí location lórí rẹ̀ ni pé kí ẹ wọnú Google Map. Lẹ́yìn tí ẹ bá ti wọnú Google Map, ẹ fọwọ́ kan bí icon tó wà lọ́wọ́ òkè yẹn. Tí ẹ bá ti fọwọ́ kan bí icon yẹn nísìnyí, ẹ wá mú share location. Tí ẹni tí ẹ fẹ́ máa rí location ẹ ò bá share location fún yín, ẹ ò ní lè rí location ibi tí wọ́n bá wà. Tẹ́yìn náà ò bá share location fún wọn, àwọn náà ò ní lè rí. So ó máa gba pé kí ẹ kọ́kọ́ share location yín fún wọn tàbí kí àwọn ìyẹn ni tí ẹ fẹ́ máa mọ location ibi tó bá wà kí wọ́n share location wọn fún yín. So láti lè ṣe bẹ́ẹ̀ nísìnyí, ẹ máa wá mú share location. Then ẹ rí share your real time location. Ẹ rí 1 hour. Ẹ rí until you turn this off. So ẹ lè ní kí wọ́n wá mú until you turn this off. Lẹ́yìn tí ẹ bá ti mú until you turn this off, ẹ wá mú share link. Ẹ fọwọ́ kan share. Tó bá yẹ pé orí WhatsApp lẹ fẹ́ kí wọ́n share link yẹn sí fún yín, ẹ máa wá mú WhatsApp níbẹ̀ yẹn. Ẹ sì wá nọ́mbà, wọ́n á sì wá nọ́mbà yín tàbí nọ́mbà ẹni tí ẹ fẹ́ share location yín pẹ̀lú. So ẹ wá share sí ẹni yẹn send. So tẹ́ni yẹn bá ti rí link tẹ send sí, ìyẹn link location ibi tẹ wà. So tó bá ti click lé, a lè máa rí location yín ibi tẹ bá wà. Tó bá sì jẹ́ pé ẹni yẹn náà ló send link location ẹ sí yín, ẹ máa rí location ibi tí ó bá wà. Link tí ẹ send sí wọn, ìyẹn á jẹ́ kí wọ́n lè máa rí location ibi tí ẹ bá wà jálẹ̀ ọjọ́ yẹn. So ẹ jẹ́ ká wò bí àpẹẹrẹ nínú fídíò yìí tí mo ti mú, mo fẹ́ mú nọ́mbà tí mo fẹ́ share location sí bí àpẹẹrẹ. Mo ti search fún nọ́mbà yẹn báyìí. Ẹ wá tẹ send. So tẹ bá ti tẹ send yẹn sí nọ́mbà yẹn, ó máa gbé link yẹn wá báyìí bẹ́ẹ̀ ṣe ń wò nínú fídíò yìí. Ẹ jọ̀wọ́ tẹ́ bá ti subscribe sí channel mi, ẹ jọ̀ọ́. Wọ́n ń bẹ̀ yín ni. Ẹ bá mi subscribe sí channel yìí. Ó yá, ẹ jẹ́ á máa bọ̀rọ̀ wá lọ. So tí ẹni tí ẹ fẹ́ máa rí location ẹ̀ tó bá ti share location ẹ̀ sí yín, link yẹn lásán lẹ́yìn kan máa tẹ̀. Tẹ bá ti tẹ link yẹn, ó máa gbé yín lọ sí Google Map ẹ jọ̀wọ́. Tẹ bá ti gbé yín lọ sí Google Map, ẹ lè máa rí location ibi tí ẹni yẹn bá wà, àdúgbò tàbí ibi tí ó bá wà. So ẹ má gbàgbé pé nígbà tí a sọ pé ká share location yẹn until you stop it la fi sí. Tó bá jẹ́ pé wákàtí kan lẹ fẹ́ kí wọ́n fi rí location yín tàbí tẹ fẹ́ fi máa rí location wọn, wákàtí kan lẹ máa gbé sí níbẹ̀. Tó bá sì wá jẹ́ pé ẹ fẹ́ ṣe eléyìí, ẹ fẹ́ máa rí lójoojúmọ́, ìyẹn máa gba pé tí èèyàn bá ti share location ẹ̀ sí yín, ẹ̀yin náà á share location titi ẹ padà. Location ti tọ̀dọ̀ yín, ẹ share sẹ́ni yẹn náà kó òun náà lè rí. So tẹ́yìn méjì bá ti rí location yín, Tẹ́ ẹ bá ti wá fẹ́ gbìyànjú ẹ̀ ní bóyá tí wákàtí mẹ́rìnlélógún bá ti pé ìyẹn fún until you stop it, ìyẹn ta set ẹ̀ fún. Kọ̀sẹ́ lára àkọ́kọ́ 24 hours ló máa wà níbẹ̀. So tẹ́ bá ti share fún 24 hours, ó ṣe é ṣe kó wá gbé pé kí ẹ máa rí ní gbogbo ìgbà síbẹ̀. Àfi tí ẹni tó share location sí yín bá sọ pé òun ò fẹ́ kí ẹ máa rí location òun mọ́. Ṣé ẹ lóye ohun tí mò ń sọ? So tẹ́ bá wá gbìyànjú ẹ̀ wò tí ò bá wá ṣiṣẹ́, ó tún ní ohun míì tí ẹ tún lè ṣe. Ìyẹn ni pé kí ẹ create family email tó jẹ́ pé gbogbo àwọn tí ẹ jọ ń gbé ní ilé ló máa assign email yẹn sí orí fóònù wọn láti lè máa jẹ́ kí oníkálukú lè máa mọ location ibi tí ẹnì kọ̀ọ̀kan nínú ìdílé yẹn bá wà. Ẹ̀kúnrẹ́rẹ́ nípa eléyìí tí mo sọ yẹn, mo máa ṣàlàyé ẹ̀ fún yín nínú fídíò tí màá gbé jáde ní ọjọ́ iwájú. So tẹ́ ẹ bá fi lè bá mi subscribe tí mo rí subscriber tó pọ̀, ìyẹn máa jẹ́ kí ó wú mi lórí láti ṣe fídíò mi ní ọjọ́ iwájú nípa bẹ́ẹ̀ ṣe lè túbọ̀ máa track location ibi tí àwọn èèyàn yín kan bá wà ní gbogbo ìgbà. So bẹ́ẹ̀ ṣe lè ṣe ni mo ṣàlàyé nínú fídíò yìí. Ẹ jẹ́ kí a tún fídíò yẹn wò láti bẹ̀rẹ̀ kó lè tún yé wa lẹ́ẹ̀kan sí.
Ó yá ẹ jẹ́ ká tún wò. So tẹ́yìn tẹ́ bá ti wọnú Google Map tó wà lórí fóònù yín, ẹ fọwọ́ kan bẹ́ẹ̀ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ òkè yín. Ìyẹn icon tí mo sákò yín. Lẹ́yìn yẹn kẹ́ wá mú location sharing. Lẹ́yìn yẹn ẹ wá mú share location. Tó bá yẹ pé ẹ̀yin lẹ ń ṣe lórí fóònù yín báyìí, ìyẹn ni wípé ẹ fẹ́ kí ẹnìkan máa rí location yín. But tó bá yẹ pé ẹnìkan lẹ fẹ́ kó máa rí location yín, ohun tẹ́yin ṣe ń bí báyìí, ẹni yẹn ló máa ṣe lọ́dọ̀ ẹ̀. Ṣó ti yé yín? So a wá share location ẹ̀ sí yín. So lẹ́yìn tó bá ti mú share location yẹn, ó máa gbé àwọn option kan wá pé ṣé ẹ fẹ́ send it through WhatsApp ni tàbí messages àbí chat àbí Telegram àbí sender. Oríṣiríṣi ibi ló máa gbé wá láti fi ṣe. Ẹ wá mú èyí tẹ́ bá fẹ́. Then ibi tí wọ́n kọ share your real time locations yẹn, ẹ lè fi sí until you turn it off. So lẹ́yìn tẹ́ bá ti tẹ share, á gbé kíní yìí wá pé anyone with the link can see your location. Ẹ lè tẹ yes, sure àbí kó share. Lẹ́yìn náà ẹ wá mú ibi tí ẹ fẹ́ gbà share sí. Bóyá WhatsApp ni, ẹ lè mú WhatsApp. Then lẹ́yìn tẹ́ bá ti mú WhatsApp, tó bá yẹ pé ìgbà àkọ́kọ́, á sọ pé kí ẹ accept location permission. Ẹ sì ṣe yẹn náà. Tó bá yẹ kí battery saver yín wà on, ó máa ní kí ẹ pa. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò nínú fídíò yìí, èmi tan battery saver sílẹ̀ ni. Ìdí nìyẹn tó fi ní kí n pa. Ẹ jọ̀wọ́ tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi subscribe báyìí torí ohun tẹ́ ẹ lè fi ràn mí lọ́wọ́. Tẹ́ ẹ sì tún lè fi mú orí mi wú nìyẹn. Ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ wá lọ. So orí fóònù kan ni mo ti ń ṣe location sharing. Gmail méjì mo ń lò láti fi ṣàpèjúwe fún yín. So ní orí Gmail àkọ́kọ́, ìyẹn mo fi ṣe eléyìí tí mo fẹ́ share. So orí Gmail kejì ni mo fi ṣe eléyìí tí mo fẹ́ fi máa rí location tí mo share. So lẹ́yìn tí mo send ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn sí, ẹ máa wò, mo máa wá nílò láti change email torí pé lórí email tó wà lórí map yìí ó ń sọ fún mi pé mò ń share location mi lọ́wọ́. So táwọn èèyàn bá ń share location sí yín, bó ṣe máa sọ lọ́dọ̀ wọn náà nìyẹn pé wọ́n share location wọn lọ́wọ́. Ṣé ẹ ti rí? So ẹ lè tún share location yìí fún ẹni méjì tàbí mẹ́ta jù bẹ́ẹ̀ lọ. So gbogbo àwọn tó bá ní link location yẹn lọ́wọ́ ni wọ́n máa rí location ibi tí ẹni yẹn bá wà tàbí ẹ̀yin. So nísìnyí láti lè máa rí location ibi tí ẹni yẹn wà, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé email méjì mo ń lò, ìkan ni mo fi share. So èyí tí mo fi share ni mo lè rí nínú fídíò. Láti lè wá máa rí location yìí, màá nílò láti change email tó wà lórí fóònù mi. Ìdí nìyẹn tí mo fi wá síbí, tí mo fi wá mú email òmíì. So láti lè mú email mi, mo wá sí inú ibi settings yẹn kí n lè change ẹ̀. Ìdí tí ẹ fi rí pé mo gbé fóònù mi sí kékeré, kó ṣó kékeré lójú ni pé apá ibì kan lójú fóònù mi ò tẹ̀. So láti lè máa rí fídíò yẹn wò, mo ṣe gbé sí kékeré. Àbí láti lè rí nǹkan tí mo fẹ́ tẹ̀tẹ̀, mo ṣe gbé sí kékeré. So lẹ́yìn tí mo ti change email báyìí, mo wá tẹ link yẹn. Ẹ rí, ó máa gbé location ibi tí wọ́n share sí mi wá. Á sọ iye mítà tàbí yard tí ẹni yẹn wà sí ibi tí ẹ wà. Á sì sọ iye battery percentage tó wà lórí fóònù ẹni yẹn. Ìyẹn ẹni tí ẹ share location ẹ̀ sọ́dọ̀ yín. Tàbí tó bá yẹ pé ẹ̀yin lè share location yín sọ́dọ̀ ẹlòmíì, á sọ iye battery percentage àti iye minute tí ẹni yẹn lè fi dé ọ̀dọ̀ yín náà lọ́dọ̀ wọn. So àwọn nǹkan tí ẹ lè ṣe nìyẹn, bẹ́ẹ̀ ṣe lè ṣe nìyẹn láti lè rí location ibi táwọn èèyàn yín bá wà níwọ̀n ìgbà tó bá send location sí yín. Tó bá sì jẹ́ pé ẹ̀yin náà lè fẹ́ káwọn èèyàn máa rí location yín, bí wọ́n ṣe lè ṣe nìyẹn. So tẹ́ bá fẹ́ kí wọ́n rí ju iye àkókò yẹn lọ, ó tún ní nǹkan míì tẹ́ máa ṣe gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé tẹ́lẹ̀. So tí àwọn tó bá wo fídíò yìí bá wù mí lórí, mo máa gbé fídíò mi jáde tó tún máa ṣàlàyé ọ̀nà míì tó jẹ́ pé ẹ lè gbà fi mọ location àwọn èèyàn yín níbikíbi tí wọ́n bá lọ. Ìyẹn máa gba pé kí ẹ ní family Gmail, eléyìí tí ó máa wà logged in sórí fóònù gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ìdílé yẹn.
So nínú fídíò mi tí màá ṣe, màá gbé e jáde. Ẹ ṣeun gan, ó dàbọ̀.